fún wa wàrà Tinubu ò lè gba Yorùbá nation fún wa torí pé Tinubu ò ní agbára ẹ̀ nǹkan tó bá jẹ́ pé Tinubu wọlé ó ti fọwọ́ bí àdéhùn tó fi ọdún mẹ́rin tó máa lò lórí àléfà kò lè pariwo Yorùbá nation wọ̀ bí dáadáa bẹ́ẹ̀. So nǹkan tí màmá sọ fún wọn tẹ́lẹ̀ nìyẹn pé màmá ní pé tẹ́ bá ti lọ bàrẹ̀ sí fáwọn òdìbò tàbí tẹ́ lọ báwọn ṣètò òdìbò lẹ́nu ọ̀rọ̀ láti pariwo Yorùbá nation mọ́ torí pé ti fọwọ́ sí òfin tó fi gba Tinubu wọlé tó fi di president yẹn ó ti wà ń bẹ̀. So òun yẹn ló lọ ìyàwó yẹn ló lọ báyìí ló lọ ṣèjọba ìyẹn Tinubu òkùnsẹ́ni tó fẹ́ mu àwọn Nàìjíríà lè máa bàjà àwọn Haúsá lè máa bàjà báwọn ṣùgbọ́n àwa Yorùbá àwa ti jáde àti dá dúró pò la Nàìjíríà ogúnjọ́ oṣù kọkànlá ìyá tó ń tẹ́jú láti dádúró bẹ́ẹ̀ ló ti yà lọ́tọ̀ ló ká kú wà lọ́tọ̀ kọ́ máa bá jẹ lọ sọ Ọlọ́run ti gbálé fún wa. Ó máa kúrò mẹ́ wọ́n ti ń retí wa wọ́n máa kúrò mẹ́ gbogbo wọn ló máa kúrò mẹ́ pátá kò sẹ́ni tó máa dúró mẹ́ Ọlọ́run ti gbà fún màmá ẹ yẹ ká jẹ́ àgbàdúrà fún màmá ń bọ̀ pẹ̀lú olórí adélé ó máa dé sílùú Ìbàdàn fẹ́ mọ́ tí màmá bá fẹ́ dọ̀kalẹ̀ ní bàálù kí bàálù ẹ̀ máa já ò lágbàá dé bẹ́ẹ̀ mà wọ́n ti bá sọ pé màmá ò ní dé pé màmá ò ní dé bá bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ màmá ẹ̀ jà fún wa gan bẹ́ẹ̀ àmín ló kọjá àmín mà ṣe mà àmì mà àwọn ọmọ inú àròkọ wọn lò ẹ̀ẹ́dẹ̀ inú àròkọ lò lóṣọ ẹ̀ gbogbo nǹkan tó wà ní ìwé pátá ló máa ṣe wọ́n máa ti débẹ̀ wọ́n máa ṣe láṣẹ fún ẹ̀ ó máa wà ń bẹ̀ pẹ̀lú ìgbọ́nà bẹ́ẹ̀. àwáṣẹ́ mọ́ kò sí jẹ́ta àní láti wáṣẹ́ mọ́ tó wà ń bí wọ́n ní wọ́n bẹ jẹ́ máa rẹ́gísà torí fóònù yìí ẹ bá ti rẹ́gísà bẹ́ẹ̀ ó wà ń bẹ̀ ọ̀dọ̀ www retí ọ̀dọ̀ Yorùbá ó wà ń bẹ̀ ó gbogbo ẹ̀ wà ń bẹ̀ wọ́n máa délé bẹ́ẹ̀ mà ẹ kò sí jẹ́ òun ni màmá sọ pé àwọn ọ̀dọ́ ló fẹ́ ṣèjọba òun làwọn ọ̀dọ́ fẹ́ ṣèjọba yíyí pé tó ń jiyàn gbé gan wọn ti rí gbé ó lọ́wọ́ mọ́. ẹlòmíì gan á ní kó gbé pamọ́ ẹlòmíì á lọ sọmọ ẹ̀ kò rọgbọ́ o ẹ ṣe mà. bẹ́ẹ̀ wọn ò ní solution òun gan lòun rí solution ó lòun rọ̀nà àbáyọ ó ló sọ fún ní Tinubu kan ló sọ nìyẹn ó lòun rọ̀nà àbáyọ. bẹ́ẹ̀ ni tọ́ọ̀gì olóṣèlú ni Sunday Igboho tọ́ọ̀ olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. bẹ́ẹ̀ni bàbá Adétóyè ló wá lọ bá. Akíntóyè yẹn bẹ́ẹ̀ni múlẹ̀ sí ó ra mi lọ Amẹ́ríkà ó ló sápò mẹ́ni ó ló lè ní tó gbogbo owó ìbọn Yorùbá wọn wá gbà ó di ọdún mẹ́rin tó fi dáwó gbogbo owó yẹn lọ gbà wọ́n ti gbà tán wọ́n fẹ́ fi ṣẹ́ àṣẹ wọn fi ṣẹ́ fún Tinubu wọn lọ ṣe tó báwọn Yorùbá yẹn máa ń ṣe nìyẹn. torí wọn ló wá dòkó ìdílé láìpẹ́. wọ́n ti declare àwọn Fúlàní nǹkan tí màmá sọ fún yẹn ṣé màmá tó bá sọ pé òun fẹ́ lé Fúlàní ìyẹn fi hàn wípé ó fẹ́ dà ìrìn àjò wa rú torí àwọn àsọpá fẹ́ lé Fúlàní alábẹ́ gba orílẹ̀-èdè alábẹ́ iṣẹ́ fún ìran wa tó bá ti wá ṣe a jẹ́ pé a nílé nu ọ̀rọ̀ mọ́ tábà sọ pé ó tó bá ti ṣe tán ó bì pé gbogbo apápátá anybody tábà ti bẹ̀rẹ̀ ìjọba làwọn èèyàn mọ̀ mọ́jẹ́ máa sá kúrò mí wọn ò lè wọ bímọ ìwọ̀n tí màmá ń sọ nìyẹn pé màmá ní kó má da ìrìn àjò irú torí pé àwọn ò lẹ́yìn àníyàn kankan ó dàbí ẹ lọ sílùú Amẹ́ríkà mà ta ló fẹ́ lé ní àyẹ̀pọ̀ ó ní èkìtì tẹ̀sẹ̀ ń bẹ̀ bọ́yẹ máa ń ṣe nìyẹn ìyẹn lásán màmá wa sọ máa pé ó kò yẹ kó sọ pé ó fẹ́ lé èèyàn fún lọ máa ṣe ìyẹn ò kàn wá ọba àṣẹ ìyẹn ò kàn wá a máa wọlé àwọn fúnra ti mọ̀ wọ́n mọ̀ pa máa wọlé wọ́n mọ̀ a máa wọlé mà Ọlọ́run fún wa ṣe mà àmì mà àrògó wa lò mà ṣe mà àdúgbò mà. ẹ̀ṣẹ̀ ló fà sábà àmọ́ tí ń parí jì. ọba tó rọ̀kàn lé ní ìrìnwó irú máa lẹ̀ níṣẹ́ tó dé lọ́dọ̀ọ̀rùn ọba tí ó lọ́kùnrin ó lọ tún bá gbélé ìwà. òun ló rán Ibra ló rán Musa níjẹ́ ló rán Isa ló rán mú ọmọ gangan ló rán mú wa ó lọ tún bá gbélé ìwà. ẹ fi ìwà jọ mú ẹ lọ fi ìwà jọ mú wa.